Papa anta o ni Olorun ani ta Olorun si wa la torun lori da wa pelu irorun adupe atope da fo Olorun Sakiwa besurore, abara ata sakiwa besurore, abara mika salamatum, abara mika salama, salimina sa. Min utur Rabbana antalimu yasiru Rabbana antalimu yasiru Yasiri li akura bil yasiri Yasiri li akura bil yasiri Rabbana antalimu yasiru Yasrini amara beliasini Rabbana amin biladana Rabbana amin biladana Najina min sharri duhuri Najina min sharri duhuri Wafu anna kulla وَعَفُ أَنَّ كُلَّ زَلَّةٍ لَا تُعَخِزِنَا بِالْعَسِيرِ لَا تُعَخِزِنَا بِالْعَسِيرِ وَرْدَ أَنَّ يَا إِلَهَنَا وَرْدَ أَنَّ يَا إِلَهَنَا نَجِّنَا مِنْ دَارِ الْغُرُورِ Najina min daril ghurur Najina min daril ghurur Najina min daril ghurur Najina min daril khatir Najina min daril khatir Arukana dalam Alhamdulillah. Je te sois du lori. Il veut Satan babo. Il n'y a pas. Adoupe à l'oupe à l'oupe à l'oupe. Boukou baba te barreni. Asi doupe à fedda. Et puis arrête. N'a pas passé le lori. Lori, il veut Satan babo. Tan balo. On a la ma te sois du lori. Asoukiro à la ne mette le mort du dati. Idukalori idara tolo base fowa eita rinu e eita pa ari fara wa ara ba ni ri lara wa pe ise mi ni ate ito me ya timba wa da lo ni pa ntolo se fola gba jai oya ka ba dupe atene toma Kadupe atene chiro makwa dupe abada gugbe lapako ashukuru ala Nimatin maujudati Idupe lori dera Tala wabase fuwa le itari Ate itari A'udhu billahi minash shaitani rajim Bismillahi rahmani rahim Kamba wanfi ibere surai Ibe mko wale kokwe Awa kati dupe saju utiwa Ina wanebira wabatomo kwe nope أكل النبي آدم عليه الصلاة والسلام. بين أمي النبي الله وبنوه عليه الصلاة والسلام. بين النبي الله كلوا. بين النبي الله وإبراهيم عليه الصلاة والسلام. بين النبي الله وبن تيدو كلوا. بين وادوغا وأساج ولوريوا. أما النبي الله وبمدينة وب. Tuan Runuke, entahlah apa sahaja duka luri beni. Supaya menokata Nabi Adam, atau kata Nabi Mkoa, nataraba hati duka. Iduka,
lori ntolo wa baba se funi na la mbabo una la simba la were were bolo wa baba sore funi iya ma dupe ni lori ntolo wa baga to se funi to ngamba to si ri wipe ohun nikan na lo ma ko ohun sere fun lagbaja abo re ntolo wa baba se funi ti o me daada mo ma ri lara eyan awon te yan gan fura lara re oni ri abi o re ntolo wa baba se funi to je si wipe báwo èèyàn ti ń rí tọ́lọ́wọ́ bá náà sì mọ̀ ọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lẹni tọ́lọ́wọ́ bá sọ̀rọ̀ fún òun náà sì mọ̀ ọ́ bẹ́ẹ̀ nínú tọ́lọ́wọ́ bá wá ṣe ọ̀rẹ́ fún ọ̀rẹ́ àlàwọ̀ ànábì rẹ̀ ànábì wa ádámà nínú wọn ló wà tí sì ń dúpẹ́ fọlọ́hún ànábì wa núhù nínú wọn ló wà tí sì ń dúpẹ́ fọlọ́hún ànábì wa muhammad náà nínú wọn náà ló wà táwọn náà sì ń dúpẹ́ fọlọ́hún. بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أن أعطى على الإنسان إن من الدار لم يكن شيئا مذكورا لم يكن شيئا إنا خلقنا الإنسان من نطفة أمزاج نبتليه فجعلناه سميعا بصيرا إنا آتيناه سبيلا إما شاكرا وإما إنا هديناه سبيل إما شاكرا وإما كفورا ربان صلاي فورا وفي عماري ديوكو بوكوتي باتاكي توفو مينيا ربان صلاي كبيلي بوسي داوا وكوتي تبابا لا وساجو بوسي تطوري toma je adama ati gbogbo ọlọrun ba ti spile re o fe salaye fun wa kila laye tọlọrun fi ama ọlọrun ti yan agbe ala ata halata ala ni isani daju daju alini ali tọlọrun wi ni kadini awon kadini apo nbe oto ni kadile talili kadile takridi kadile takziri kadile takiki lele ara ni daju daju o ti wa ba omo eniyan hino minadari awon igba kan o ti wa ba omo eniyan teyan dara re ma kini igba to wa ba omo eniyan naa a fi we gege bi birikila to fe male abo nile to fe ko ara re ngbe olohun mara se ba okoko jagrafo kale ìyẹn lè tó bọ́lá ti gbìlà níbi àádámà ọlọ́run ṣe yẹn bẹ́ẹ̀ kọ́ máa bẹ́ẹ̀mbẹ̀ lógójì ọdún ó kì í pe agráfò rẹ̀ kalẹ̀ àpèjúwe tí ó yẹ wà níyà ọlọ́run mú ètò rẹ̀ ogójì ọdún lè jẹ́ agráfò rẹ̀ kalẹ̀ ọlọ́run wù báyìí fẹ́ kọ́ máa bẹ́ẹ̀mbẹ̀ ìbẹ́ bẹ́ẹ̀ lógójì ọdún làmì ẹkùn sẹ́yìn àmà bí o ti rí ni àbí bí o ti dà ní àbí bí o ti jẹ nbẹ̀nbẹ̀ bẹ́ẹ̀ lógójì ọdún tàǹkàn wò pé àbọ̀ nílé yìí ẹni ọjẹ́ gíráfù kalẹ̀ yìí àbí ọmọ tó fẹ́ se ni àbí ọmọ tó fẹ́ se ni àlàálẹ̀ ọba tó fẹ́ ṣètò yìí ń kíyèsí ń wo tó gbé kalẹ̀ àdàmà bẹ́ẹ̀nbẹ́ lógójì ọdún bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó ń bi wá pé aláta alẹ́ ní àwọn tó wá ń mí ṣe ẹ pọ ẹrọfọ tó gbé kalẹ yẹn táǹpẹ ní gíráfù wọn ni àwọn wá fi sìmẹǹtì síbẹ ó fomi síbẹ gbogbo ohun tí ì pé táàfin máa wọ pé onílé yìí fẹ bẹrẹ lé tí bíríkìlì ọpa tí ó gbó ń bẹ tí ọmọ wá mí ṣe ẹ àwọn wá tún mí ṣe ádámà ó fowójú ọdún mí ṣe ẹ ọgọjọ ọjọ ọjọ ọgọjọ ọdún kìíní àtòkójú ọdún kejì ńbẹ́ńbẹ́ láàmú yẹn kàn sẹ́. ṣé àwọn màdìkú rà. àwọn afẹ́fidá kò tí ì yé
ati bo ko re ati mo run ti o je ni ta ri pe mara eni ni ni ti o wo ni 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 ti o dun ori ni ni ti o dun suma ni ni ta ji na si ni ni ti ye ni ni ti ka gbo ko ba ni ni ati mo run to fe fi da akokoro wo kale loko di odun ami se loko di odun keje iru kilo fe ko keti ye wa doju koju ni ka ni oko ni lati lo fe ko ni e je nko nigba lo de lo ni run tolorun fe fi ko ke ye wa yo ma bembe be yo di nkan kan ni abi ko ni di nkan kan ni nfin sola loko di odun kini keji nbe be hare ata ala ni isani hindo bidadhari ara ma tun di pe ngo ogoje ojo kini ogoje odun kini keji ta di ko ogoje odun ke ta pe tin je 120 years e ba yan lo wa mi ru ba wa ri pe ke kan lo fe fi da en to wa fe fi da yin won ye wa pe babo ni le po je grafu to wa mi se a ri ka a fande sa bale fande sa ya en to wa fe gbe kale yin won ye wa o se fande sa re o ji le melo ni o fe ko yin won ye wa latara re du plate lo fe ko ni lati lo fe ko ni doju koju ni won ye wa latara pe ngo ojo ogoje odun ke ta pe ara won aye ogogun to fe yo a ri koju ni a ri peri ni a ri pese ni a ri ko wo ni a ri petan ni a ri pese ni o ma ka ni oju ni imu ni enu ni eti ni aha ni gbogbo nkan won ya wa ri ko pe sara nkan ilu koju odun ke ta Hino mina dahari lahu yaku shay'a madhkura ti bo ko re in won awan kisi pe kini fe loko ara wa so nkan re bo ti fe so le ngba ta da mo tele ta ti e ri pe gbeyan ni nkan kan to fe da ni atun won ri pe nkan ti fe papaki apejuwe wa ladara baba la baba wa tanpe ni annabi wa adam ona ni gba tolorun oba fe bere si ni da alorun oba oba leke ola apejuwe tolorun oba ti bere si da ni ona ni apejuwe ti o sunu wa be e ba ti rale tolorun fe kole o ja grafu kale o wa ja kale iwa nworan ko ti mo ti o fi dalara se duplex ni abi mansion ni o fi ko abi flat ni ko ti iye lẹyìn ìgbà tó já gbàrù kalẹ̀ tán ó tún wá já sìmẹ́ǹtì náà ó wá pò ó ní tí ń pò ní gbogbo àwọn ará àdúgbò mọ̀ wò wípé aa lágbájá mọ̀ ti fẹ́ẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilẹ̀ rẹ lẹ́yìn ìgbà náà ó wá pò ó tán ó wá la foundation ó lóun fẹ́ máa gbé kalẹ̀ bí tí ń gbé kalẹ̀ lẹ́yọkọ̀ọ̀kan ní náà ni ó máa yé wa sí wípé báyìí ni àmọ́ ìgbà tó kọ́ bẹ̀rẹ̀ tó já gbàrù kò sẹ́nì kankan tó lè yé wípé bóò ni ó ti fẹ́ gbé lẹ́hùn kalẹ̀ ṣé kojú sí mi ń kojú sí ọ ni àbí fúláàtì ni àbí yàrá mélòó náà ló fẹ́ yọ ọ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà làpèjúwe ọlọ́run ọba ńgbà tó fẹ́ dà nẹ́bí wa ádámà ó kọjá gráfù kalẹ̀ 40 years ló lò bẹ́ẹ̀ ó já ómísì sìmẹ́ǹtì mọ 40 years bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà náà ló wá la foundation ó fi pe 40 years bẹ́ẹ̀ ó wá jẹ 120 years ọlọ́run ọba fi pèsè nẹ́bí wa ádámà. Àárín pé ń gọ ọmọ tí ó mọ̀ tán gbogbo ohun fọ́tò ń tọ́ fẹ́ mẹjáde àwa àrígbá á fọ́tò yìí mẹ́ta fọ́tò látara rẹ̀ ni tí wọ́n ń jẹ́ ìdí èèyàn tá a fẹ́ fi mọ̀ pé ní èrè yìí yóò wúlò afẹ́ ẹ̀mí sí ilá ẹ̀mí wá dára ìwé lára àdámà èrè tí ń bẹ́ ńlẹ̀ fàtọ́sà àdámà lánàbí àdámà bá wá sí láti ẹ̀mí dé mú ẹ̀ bí tí ń sin ọ̀rọ̀ ni yàrá hamakọ̀lá ọ̀rọ̀ ń fún ládùá ó já mọ̀ pé àdúà ló ṣe pàtàkì ṣíṣe bí wọ́n ní bàbá sí ń lé wòyí ṣíṣe òun náà ládàmọ̀ sí lọ́rọ̀ ń fi hàn sàdúà fún. Ṣíṣe lànàbí ádámọ̀ sí tó fi gba àdúà ṣíṣe àwọn sí níṣẹ́ tí kòrónà fi ń kárí. Bọ́lá wọn á sàdúà fún ádámọ̀ náà ni alhamdulilayi alhamdulilayi ádámọ̀ náà wà á mú gbólóhùn ọ̀pẹ́ wá.
On a du pain pour l'homme, on a banni. On dit à ma père, Badoua, là, on fourre sa doigt. On fourre sa doigt, on fourre pas d'affaire, on fourre, on fourre à doigt, on fourre. On fourre à doigt, on fourre à doigt, on fourre à doigt. On fourre à doigt, on fourre à doigt. Mais le mélo, la veille, ni ma laï, mourre ta belle, on va fourre, on fourre. إنا خلقنا الإنسان من نطفة أمفاج نبتلي وجعلناه سميعا بصيرا إنا خلقنا الإنسان أقول لسيدا تيجي يا تيجي يا awe yanu abala wa ohun pe logo for long time bi 120 years abala baba wa nu ti wa je omo eniya awa bere si da won na min no di patin latara omi mayinla oni yi agbatara ya titi baba anasajin ami si mejeje po ko ma bebe ohun je ogoji ojo ogoji ojo ilato awon ma romodo ma nabi adama ogoji ojo la wa nlo baba la baba wa lu ogoji odun ogoji ojo keji pe aso di eje ki o deje ki lojo keji lojo ni ogoji ojo keji ogoji ojo ke ta pe aso di dede ba se era o di ba se era lojo ki lojo ogoji ojo keta mo wa fi 120 da nja le fi wa fi we nta fi 120 days eh nta lo won ba fi wa 120 years to fi da iyan baba la baba wa nabi adama se compare to awa to je si pe 120 days na lo won ba fi se da wa ama nta fa lo ni pe ogoji ogoji to lo lara baba la wa na lo lo ni lo ri lo da wa na do ni ama nto lo nka to lo lori baba la baba wa format to fi le na lori baba la baba wa na ni lo lori wa ogoji na ni 120 years, 120 days. 120 ni ama years in Bembika, days in Bembika ni. Ani ateni ta dani ogo for odun. Ateni ta dani ogo for ojo. Na buta li. Adawo ni. Adawo ni. Ta fe se. Adawo la se fun baba la wa. Ara ni o pasi. Lara pa data. Osi ara wa ba ti ohun na dupe sa wa dupe bayi sa wa dupe ma bayi lori ore tolohun oba se fun wa baba la baba wa olohun oba da fun ore 120 years o wa sin olohun sadua fun ohun dupe bo olohun oba awa tolohun oba wa da ni 120 days olohun oba ti se fun wa ni bo ti se wa da ni sa wa dupe bo olohun oba ma wajalina usami basira itije ya ara wa jogun kan meji fun wa jana usami ako fun eda ni nti o ma fi gbo bọlọn ti ni wa da ma bọlọn ti sadua fun eti lo fi gbo basira ato fun ni rina gbọ́nàhùn tó ta tí wéré tó gbọ́ pé àdúrà ní etí ọwọ́n síjú lọ owó ẹni tó sàdúrà fún ọ̀nà alhamdulilayi. Etí ni ó gọ́gọ́ ṣiṣẹ́ kó tó wá di pé ojú nínú ọmọ wa ṣiṣẹ́ ànábì wa ádámà etí ló kọ́ fi gbọ́ àdúrà tọ́lọ́wọ́n ọba ṣe fún un ó wá fi ojú ó wá fi wo sàkún wípé áhà níbo làdúrà yìí ti wá gan àwa létí sàfi gbọ́ ojú inú wa gan ìjà àbírínà mọ́. Etí ni ọkọ̀ ṣiṣẹ́ kójú ó tó rí èèyàn fi ń kọ́ alẹ́kọ̀ọ́ pé ìtẹ̀tẹ̀ náà ni ó ṣàgbọ̀n kankan. Alif kí la fi gbọ́ etí la fi gbọ́ ń gbà fún àná alif bàbá tó ń sọ pé alif tàbí etí gbọ́ tán á wà síjú ẹni tó ń tí ó pè alif fún wa á wà lọ wọ ẹni tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni ara wa sọ ma pé wọ́n jẹ́ náà o. Sami ahu basira baja alina ahu sami ahu basira. Akọ́kọ́ àpò wáyà sí kan mẹ́mbẹ́ o. Nti ń wí, makirifóònù ń gbé jáde, ẹja lọ bí wàá sí náà.
Tama de ama wa wontin wi. Ama wontin wi. Nje ntin wi. Ajo bodo ntina wi. Afun wa ni ni samageji ni. Ti saaju ke ko to ma wa sise. Ko wo to sise. Ka se wo to sise. Ka ha wo to sise. Ki gbogbo ni ke ko kan kure to lo nfa ko to ma sise. Eti ni oko gbo. Ojo awari. Etini oko sise saaju ko to di pe oju o ma wari etile yan bi gbo wa si oju le yan bi reni tin se wa si o wa ma wa da ijeze papo wa wa den tin ta fun leti ta fun roju ina da ina fun semila imma zakara wa imma kafura inna hadayna usabila imma shakira wa imma kafura ana wa sabila afa la kallile ana kata afilile famania wa imma shakira so du kwenta se fun eni wa imma kafura sai mure penu ta fun afun kan te eti ta fun oni so fi sin wa ni Parima ta wona awon fin lo di si wani oju ta fun eyan ta wa ta won lo ma fi wo ni parima ta wona awon ma fi wo nti o yo wo awon ma fi gbo nti o yo gbo inna hadaina usabila imma shakira wa imma kafura o du ka folohun ni wa imma ka wona Abon sai mo re folon Olorun mo ni imma zakira o mo ni fi rufai babi zakira lulu e se ti o mo ni imma ko mo wa ni safu imma safu amu kafu e se ti o se be ki lo de tolorun o ba gbe sira won ba hun loju wa to pe ni imma shakira o wa de bi kafuro wa pe ni kafura ki lo jo pe shakuru kafuran ara hun ti o jo lo be pe imma zakira o mo an fi lu fai ito jo mo abe pe o ma pe nti o du bi o kere to mo an shakuru aya pe nti o du pe na ni o ko ju ani eni ti o ni dupe lo o mo an zakira imma shakira wa imma kafura imma shakira wa imma kafura ni failu awa mu kafura ni sifatu mubalaga ko mu mubalaga faulu ko mu wa lo mu wa ma ja se pe asan ni ti o ni dupe ni opoju eni ti o duke ore lo asolo mo ro so pupo o ga lo ro oni shakira olo ni faila ni ti tori wi pe kere leni ti o mo dupe o si lo kafura ba won to ja si pe o ti mo wi pe eyin te tesa lai mure epo pupo a ja si pe o pata wa nda forun mi ni se e ta nda nje olorun ti sori fun wa tan da lati atanata ati bere pe a ma dupe lori tolo se fun wa alhamdulillah a je pe ninu awon to kere ni shakira ina la wa wa ta dupe bi pe adajo ojo pe olorun si ba wa se o ka le wa ko la ba du li u ka ma i ka ninu awon ojo gba ma fa ko aleko ashukru yakunu bil qalbi wal lisani Wallisani wal jawarihi ama bo pala wa yi to kakale fun e ope tin je pe ama wa yi ama foka dupe ama foka ama fi oka dupe folohun wallisani si ma fahana dupe ifenu dupe folohun wal jawarihi ama forike dupe folohun fa amma shukru bil lisani ape yi ta du pelu aha fa huwa izharu shukri bit tahmidi bi ope jade fun gbogbo eyan ni safihan pe lagbaja o dupe fun lagbaja imi ja wa wi lata na pe a dupe fun lagbaja to wa a dupe fun do la to wa lo le pa sajo dun ogoje odun
Alhamdulillah. Alhamdulillah. Rawahu Muslim jana wa sallallahu. Yo. Aron no ko
osu o si roro tike o roro tike nje na ni o ma de ba ti ma pa lo lo to ni mo ni ba gba ra ti ma ten ti ta gba ra ma ona wa ni kasu ju un o koko ko di po run e se ko mo manero un e su ju oda na olorun bi so di ke ni pe orun yi seyin be jo ta yi la la ti ibi ta ti ma pe eyan yi eyan lo bi wa awon eyan yi eyan na won si waju po alhamdulillah eyan na alhamdulillah abi dupa la do olorun ni rawahu li bai haki awon akon je pe akilo gba oran ra wa wa amma shukru bil qalbi asara e fun wa ba oro ta ba n ba bo pe ope toka wa amma shukru bil qalbi ope yi ta fi oka da fọlọhun fa huwa an yakisu dal khairo awon ni ka gbe ro pe mo fe se ore wa yudmiru lil khaliqi ta'abatan mo lati fe fun ore sun ore atagbara oro lati ka pe loju ese e lo fun lagbaja bo fun kini awa gbero re ni pe mo fe se bayi fun lagbaja ma wi fe lo mi ntore ni ori mo to ba lo so fun bi nkan wa ma se se ma yo ma la pa banu jara re ke ya fi oka ko fi dupe fun olorun oba ohun na ni ko ma fi oka ko ma fi ora dada ko ma fi rore si omo la keji re ko wa fi pamọ digba tolorun oba o fi se ni rorun fun o tori to ba fi han tolorun oba se rorun fun o ma a je pe o lo lese be wa amma shukru bil jawari ape yi ta wa fi orike ni da fọlọhun fa huwa istimadu ni'amillahi fi ta'ati awon ko ba se fun wa lori ke yan ka fi sise ani o fa ale ke ni si ramadan la wa yi inun to fun wa ile no tin soro a fe wu yi bi se ngba wa ko yele ka o gan tin gbo na tele ba ti pe lo ti kaluku ma gbo ohun na kaluku mo tun gbo bayi na ofin tin benle ati tin benle lo jo jaja na si o de i know ati fi de pe akon e ko kan o me kan ko ti wa ri hun na e ko ta fa ko wa ni pe iti je ope tori ke fowo si lohun foju si lohun feti si lohun fese si lohun koda aforo enu si lohun ke yo bi oni keri ke na ko ma bi da o pe fun olorun oba ninu re na ni ko ma soro dada indo ba si le fowo re ko ti o je dada fo mo la geji re fowo re se indo ba fi oju re ri to be ti re gbo ti o je dada fi dupe fun olorun oba gbogbo bi kibi to ba wa fi ori keri ke re ko ma fi dupe fun olorun oba wa tawaki min al isti'anati bi ala a fẹ́ kọ́ ẹ pé eríkẹ́ yẹn náà kọ́ sọ̀lù kọ́ ẹ pé gbogbo eríkẹ́ yẹn ó ń lò síbi apá tọlọ́hún má foríkẹ́ náà má fojú wo ti ọ̀tọ́ má fẹ́ ti gbọ́ ti ọ̀tọ́ má fẹ́ ṣẹlẹ̀ rìn lọ bi ti ọ̀yẹ má fọwọ́ rẹ gba ti ọ̀tọ́ mú. kọ́kọ́ lè rọ̀jú nílé àbí hásímì. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ arákùnrin kan ti ń sọ fún àbí hásímì. Ma shukuru aidaini ya aba hasimi mbere lowo aba hasimi pe ona wo da fi foju dupe oju en mejeji ona wo da gba fi dupe kala en fun lesi in ra'aita bima khaira a'lam ta'um ore mejeji to firi ntoji ore a'lam ta'um ọsọ di ti ọmọ dàgbà sí lórí nu òfin hàn nu òfin hàn fọlọ pé n tó gùn ọyìn mọ̀ dáa o ìfihàn gbọ́gbẹ́ ọ̀dà ni kò fi pamọ́ nu. kéèyàn ó fojú kó fi rí n tó dáa tọ́lọ́wọ́n bá ṣe tó sì dáa nì kó bó ti fi rí nì pé nǹkan dáadáa lélẹ́yìí irú nǹkan bẹ́ẹ̀ òfin orí ọlọ́wọ́n ọba òfin hàn nu òfin bò ó sì wá gbéga fojú náà nù. ó sì wá gbéga fún ojú náà náà nù. wà á yọ àìdàbí ìbá ṣàrán ṣàtàrí táwọ̀. ojú méjèèjì náà fi wo ohun tí ó dá ọsọjú nìdí ó tẹ̀tẹ̀ kọ́kọ́ bò ó lá ọsọjú nìdí tí àbùkọ́ máa bá gbogbo ohun tó rí tẹ́lẹ̀ ọ̀dàlẹ̀ yìí máa nù kì í ṣe pé ògbó láti ọ̀ká àbùkù bá nù. ọ̀ká àbùkù bá ntọ́lọ́wọ́n bá ṣe tókù díẹ̀ káàtó nù tó o bá ti fojú náà tó o fojú bú tó o fi wòyàn àbí tó o fojú bú tàbí tó o fojú n
na to biri nkan bu o ti ko abuku ba nkan na nu afalagbega oju ro kun tobi ti o to so to ba ti fi won ko ja guru ibi odun bi odehun na lo ma ke ye o boju won to da aja si bi pe o tu fe won to tu da ju be lo ni wa won to ma fi male ku male olowo o tu ma fi male ku oju na ni pe e to tu da ju bayi lo ni won ti o ye ko wo abi bayi bayi da nti o da ki o ba mu lo bi boju na wo aja si bi pe o tin ku abuku ba oju na nu n to ye ko ju na o ma se ku ye ko ko se nu qala wa ma shukr al udhnayn ana o la fi fetu medie di dupe folohun qala in sami'ta bi ma khaira wa aitahu kujuna etina gbon tin je owore anaitahu o sin to kuma o le nti ro wore nu oju ni o ma ri na si etina o ma gbo tuntun ni tuntun ni o ma gbo bo ba tin feti to ba tin fi ngbo n to da to feti na to fi ngbo n to da ninu aye aja si wi pe o tin ko apole ba eti na nu o si tin fi dupe nu wa se mi tabi ma shara dafa ta ho feti na gbo n ti o da ni gbogbo ogba dafa ta ho gbogbo n ti je barika gbogbo re tin be fun o ti le pon enu bo ba tin feti na gbogbo kugbo aja si wi pe n to da ninu aye o tin se kini o tin ti danu nu o tin ti le ku igbo daada nu o fe po n to da mo nu qala wa ma shukru al yadayn o n bere pe ona wo la gba fowo mejeji dupe qala la ta khuzi bi ma ma laysa lahuma wa la tamnahu haqqan lillahi huwa fihi ma fọwọ́ méjèèjì náà máa mú ní tí ọ̀dà a sì fẹ́ kọ́ máa fọwọ́ náà kọ́ dáadáa fẹ́ni tó yẹ kó fún dáadáa torí yẹ dùn lọ ó lé ayé ìròmí yẹ ti sùn fún ẹni tó yẹ kó oògùn kọ́ wọn àlè fún àti pé kọ́ ságbà nìkan lọ ń fẹ́ má fọwọ́ méjèèjì kọ́ orí. bí èèyàn ṣe fi ọwọ́ ti fi dúpẹ́ fún ọlọ́run òun náà ni wípé gbogbo ohun tó bá yẹ kọ́wọ́ náà ó máa ṣe ní ti dáadáa máa fọwọ́ náà kó o máa fi ṣe é ohun tó bá yẹ kó o fi ṣe ní títà ìdá má fi ṣe rárá má fi pa tèèyàn jẹ́ débi tí ó tẹ̀ wá bàjẹ́. ọ̀nà wa máa ń ṣùkúrú ìlú ni. ìbéèrè ní pé kí wá ni ọ̀nà wo là á fi fi inú dúpẹ́ fọ́lọ́run kí lọ́kọ́ ẹ̀ tinú. kọ́lá àyẹ̀kúnà àṣìkálù wọ́n ṣàlàyé fún wa pé afẹ́kọ́jẹ́ pé inú ìsàlẹ̀ ní kó o fi inú rẹ pin sí méjì máa fi ìsàlẹ̀ ẹnu jẹun máa fi jẹun tọ́jú àlàyé òkè inú wọ́n jẹ́ sí pé ìpìmọ̀ ni wọ́n máa fi wá kí wọ́n ga ní màdókè kí sàlẹ̀ ẹnu wọ́n máa jáyé oúnjẹ. ọ̀pẹ́ tinú bẹ́ẹ̀ ti máa fi inú ti máa fi dúpẹ́ fún ọlọ́run òun náà ni wípé kó o fi ìsàlẹ̀ ẹnu kó o máa fi jẹun lájẹyó àmọ́ tó ké ẹ̀ kó o máa fi wá ìmọ̀ kó o máa fi kú kẹ́kẹ́ ní ìmọ̀ ní gbogbo ìgbà nípa tọ́lọ́run ni. kọ́lá fàmọ́ ṣukúrú ìfárijì. wọ́n á ní ọpẹ́ ti abẹ́ tó fẹ́ ní kọ̀ọ̀kan wa. kọ́lá kọ́lá lọ́wọ́ ta mama sọ pé fún ọlọ́run ló ti gbọ́rọ̀ èyí wọn kalẹ̀ kò yìí pé wọn lásìkò náà ní fòrójì ní àfisún. ilẹ̀ aláàdì wa jìhì náà máa mọ́lákà tí àìmánu hàn fà iná ó gẹ ìrùmọ̀ ló mí iná fáwọn ní bùtàgẹ́ àwárọ̀ abẹ́ ní káfáwùlẹ̀ àyíká òmùlẹ̀ àádùn. ọpẹ ẹta bẹẹ ni kọ. wọ́lẹ̀dí iná hó lè fúrú jí ẹ máa sọ abẹ wọn. ilà aláàbí wa jì hẹm. ṣíṣe ìyá wọn ni wọn fi ń bá ṣe. àwọn máa bàlàkà ti àyèmánu. ọkùnrin wọn nìkan náà wọn gbààyè fún àbí tọkùn wọn tó kápá a sọ wọn náà yọ ọdà fún wa. fàyín na ó gẹ irun pẹ̀lú omi. láti lóyè ni wọn ò ní ń mú ebú bá máa yìnyín à. fàyọ́ ni bùtà jẹ́ wọ̀rọ̀ agbáàlìkà. tọ́ bá gbẹ̀rù mọ́dí tó sojú dẹ́yìn tó sọ ẹ̀yìn dojú. fàwùlẹ̀ ìgbà òmò lẹ àdúrà. lásán kó wọn kọjá àyè wọn wọn sì bẹ̀ sán rẹ̀. fàwùlẹ̀ ìgbà òmò lẹ àdúrà.
bẹ̀sà ìkọjá yẹn wà. Kọ́lá wà bá ṣukúrù rìjìlẹ̀ ni. Wọ́n á lọ́pàtà máa fẹsẹ̀ dá ẹsẹ̀ ẹni náà ọ̀nà wo làágbà fẹsẹ̀ dúpẹ́. Kọ́lá ẹni àìlèmúta bàyídá tàgì bìtú. Tọ́ba ní màá papọ̀ bọ́lá àbáàrí èèyàn ńlá kan tó kú. Àwọn afẹ́ ju wú ẹ̀. Tàgì bìtú is the amẹ́lí tàbí imẹ́ amẹ́lẹ̀ hù. Irú sátẹ́ ń bẹ lára ẹni náà ẹni ká ló máa sì ara. Èyí tí ó yẹ wa ni pé iṣẹ́ bẹ̀rẹ̀ àwọn náà ṣe. Iṣẹ́ ni Fìràwọ́ náà ṣe tóbi lóko. Iṣẹ́ náà Mose ṣe lè lóko. Iṣẹ́ náà sì ni Mose náà ṣe tóbi lóko. Ìwà ṣiṣẹ́ pẹ̀lú ti Musa. Ìwà ṣiṣẹ́ pẹ̀lú ànábìwa Musa. Ní mọ́pẹ́ dání. Òun náà ní mọ́pẹ́ dání. Ìwà ṣiṣẹ́ pẹ̀lú bí Fìràwọ́ náà ti ṣe tiẹ̀. Kéèyàn ó wá sọ Fìràwọ́ náà di Rómò dẹ́tì ẹ̀. Òun náà ni wípé o ti kọjá àlà, o ti sẹ̀yìn lójú nù. Wàyí màkọ̀ tàwú. Rọ̀kì búta àmọ́lì yìí. Ṣé ń gbọ́lá àbáàrí rẹ̀ jẹ́ ọjọ́ ń gbọ́ débẹ̀ ajẹ́pẹ́ ìró òkèèrè lọ. Ń gbọ́lá àbáàrí ẹ̀ ńgbà tó súnmọ́ ọ̀dà níta yìí súnmọ́ kiri ìṣẹ́ ẹ̀dẹ́lẹ̀. Wà á ń tàṣà kírú lílà ìtàlá. Ọjọ́ ìjọ máa dúpẹ́ fọ́lọ́wọ́ ọba rẹ̀ ń gbogbo gbà. Wà á dákun mi kúlẹ̀ máa sáré tuwọ́. Wàyí dàdún ní ìmọ̀tẹ́lá ìlà tó sọ wá. Ẹ̀nà lè sáànà lásọ̀dú ọmọ òǹkàfà. Wà á dákọ̀. Ọba ní ń fún yín. Mi kò lè máa ṣàlì túmọ̀. Bẹ́ẹ̀rẹ̀ ẹnì kọ̀ọ̀kan yìí mi ní máa fún yín mọ́lẹ́ lọ́wọ́ yìí sì ń fún yín. Wà á dákọ̀ mi kò lè máa ṣàlì túmọ̀. Ọkàn yín bẹ̀rẹ̀ lọ́dọ̀ mi wọ̀ ṣàlẹ̀ ìmọ̀ fún yín. Mi kò lè máa ṣàlì túmọ̀. Ọkàn yín bẹ̀rẹ̀ yín fún yín. Wà á dàbò dùn ní ìmọ̀tẹ́ láì látò sùn ha. Ṣé máa kan tí mo ṣe fún yín nídẹ̀ẹ́ra ẹ̀ lè ká tán? Ìdá udù ní ìmọ̀tẹ́ láì látò sùn ha. Ṣé máa kà nínú ìdẹ̀ẹ́ra tí mo ṣe fún yín ẹ̀ lè ká tán? Iná lè ìṣáná lásán ọmọ òǹkà fáró. Ìyàtọ̀ ẹṣin tẹ rí ya, wọ́n ṣàbòṣe ara wọn, wọ́n ṣàì mú oore. Iná lè ìṣáná lásán ọmọ òǹkà fá. Fọ́nrẹ́ lọ́hánrẹ́ lè mọ̀ lọ́jà lábòsí lọ́sàn án lẹ́yìn mú oore sọ́nà ọ̀hún. Ọlọ́wọ́ ọba Lẹ́kẹ́ Ọlá ní òun ṣẹ́ gbogbo nínú tẹ́ ẹ fẹ́. Ẹ̀yin ọmọ ànábì Ádámà náà lèmi ọlọ́wọ́ ọba ń fún yìí. Nínú tẹ́ ẹ wá ń fẹ́ tí mò ń fún yìí náà. Bẹ́ẹ̀ bá tún wá sọ̀ǹkà rẹ̀ bẹ́ẹ̀ gbé kakulétọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kẹ́ ẹ tún gbé kọ̀ǹpútà sí kẹ́ ẹ máa kakulétì ẹ̀. Bẹ́ẹ̀ di kakulétọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè kakulétì ń tẹ̀mí ọlọ́wọ́ ọba ṣe fún yín nídẹ̀ẹ́ra. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà tí làákà yìí yóò pe. Tẹ́ ẹ tún lo kakulétọ̀ náà tí yóò pe. Ẹ tún lo kọ̀ǹpútà náà tí yóò pe. Aláìmoore ṣẹ́mi ọlọ́wọ́ ọba náà lẹ̀ tó ṣe látàrí ààbò sí tẹ́ ṣe. Bàbá wa sọ fún wa pé dánlé lára ibì. Ṣàkíwọ́n àtẹ́kọ̀ọ́ fọ́nra ni. Iná ìbá ní ìyàtọ̀ ń sọ̀lá múlẹ̀ èyí máa ní. Àṣùkírù bí nà àbáyé àbúrò wájibọ̀. Ṣùwárò gíná yahami anil fòkèdání. Ṣàkíwọ́n dánlé lára ibì. Dáàlì ìmọ̀sá ibì. Ṣàkíwọ́n àtẹ́lẹ̀ fòkèdání. Ẹnà ìbálẹ̀ yàtà sùn lámùlẹ̀ ìmáni. Ẹnà ìbálẹ̀ yàtà sùn lámùlẹ̀ ìmáni. Ọba lè dá fílẹ̀. Lèlè máa sọ ibì. Mẹ́wò wọn wò ẹsẹ̀ ní tá a wò. Fáwọn ń lẹ̀ àwọn òrègbè wọn ni àwọn ni. Ṣàkíwọ́n àtẹ́lẹ̀ kò fọ́ra ni. Ìbòsítálẹ̀ ìmoore ń ké. Èyí tọ́lọ̀ ń wá lọ́wọ́ ẹ̀. Ìbòsítálẹ̀ ìmoore ń ké. Gbogbo aláìmoore ti ń kí bòsí lọ́wọ́ báyìí. Gbogbo aláìmoore náà ń bá wa kí bòsí báyìí. Ìjọba ni agbélé. Ìjọba ni agbélé. Agbára àjọba kan ti ń bẹ́lẹ̀. Ságbára àjọba kẹ́ka ọlọ́run mi ìwò ẹ̀nà ẹni kíjọba wa. Dàlẹ́ ìgbàsọ́ ibi ìṣàkíwà tẹ́lẹ̀ kò fọ́ra ni. Agbára àjọba kan ti ń bẹ́lẹ̀.
agbara ajoba ga agbara doctor kan tin bele abi doctor ni o gohun ga agbara olo kan o kan tin bele owo o da gogo yin e to be ibi won sa lo lo ni kokko bere ibi ti gogo yin sa lo ibe ge lo ti pile ibi ola ma sa lo baba ri bayi no sa lo o ba re yin eyan olola ibi te ma sa lo ni ibi olowo kita ma lo lo bayi te ma wa la bi a lo ibo ni o sa la bi a oju wa towo oju ti owo bayi oju ti ko da oju ti ko ni da ni maso ibi shaki watal kufurani innal bali yaka sallabal imani innal bali yaka sallabal imani shaki watal kufurani ibosita wa ala imorenke ni ta wa ala imorenke ni e fi yun le e fi le nti e mo ba ni gba ko pelu olohun innal bali yata Owo la kaso teyan gun ti fi lekun ni imani be ba ti wa pe eh ma alaikum allah abe ma tun je be alaikum allah ibo fe gun le eh be gun le bi na papa fe gun oko na yo gbe lada lada ni ohun ni lada ohun ni lada le bali ya tasallal imani innal bali ya tasallal imani nisin ara won tun balẹ ara won tun balẹ olorun ko lo fe gba yo e tun lekun ara ri balẹ won ni pe ni won joko le e ti ke yasi kan tele e ti ke yasi kan tele endo kon do meje to loju nu o meje 21 o di meje di 21 ara ni kan do meje do yo do 20 pelu ogo olorun o di 20 inna al bali bali ya tasallam al imani inna al bali ya tasallam
Wa anna kullu zalatin
Subhana rabbika.